wọn ò gbúdọ̀ mari nílé wọn. Wọn ò gbúdọ̀ sí kíni? Wọn ò gbúdọ̀ mari nílé wọn. Ah. Yes. Kí ló dé? Torí mi ìfẹ́ kán mari ni. Ó lórí láyà. Ó mari. Ta ló bí da? Òun àtọkọ ẹ̀ ń jà lọ́wọ́lọ́wọ́. Ojoojúmọ́ ló fi ń sunkún. Ò fẹ́ padà sọ́dọ̀ ọkàn. Òun fẹ́ padà sọ́dọ̀ ọkàn. Òun máa padà. Òun máa fún àwọn ní poison. Láíláí. She is my wife. She is your wife. She is your what? Wife. Sọmi. Sori tí ọmọ yìí bá fi lè padà sọ́dọ̀ ọkọ ẹ̀. Ayé ló dáa. Mi ò ní gbà fún wọn. Mo ti ní pé wọn ò gbúdọ̀ gbà nílé wọn. Àwọn family ẹ̀ wọ́n ní wọn ò ní gbà kó padà sọ́dọ̀ ọkọ ẹ̀ mọ́. It's time for you to come out. You the spirit husband. Who? You. Láíláí. I say you. She is my wife. She is not your wife. She is. Eh? She is my wife. Then I break it today. Láíláí. Láíláí. I love this girl. I love my baby. I love my baby. You love what? I love my baby. Who is your baby? She. She's your baby? Yes. How many children did she have for you? 12. How many children? 12. How many? 12 children. Ṣé wọ́n rí irú ìfẹ́ tó ṣe pé tíyàwó bá sínú ọkọ máa sunkún, tọkọ bá sínú ìyàwó máa sunkún, tọ́ máa wá ríra wọn, wọ́n máa jà. Irú ìfẹ́ yẹn ló wà láàrin àtọkọ ẹ̀. Mo wá jẹ́ kọ́kọ́ ẹ̀ rí bàbá ọmọ yìí fín, tọ́ máa bàa fi fún mọ́. Wọ́n wá ti gbà lọ́wọ́ ọkọ ẹ̀ bó ṣe wà yìí ó wá lóun ó sá lọ àbó ti sá ni. She is my baby. She is your what? Baby. Shout fire everybody. Louder. Louder. Ta ló fẹ́ fi fún? Ta ló fẹ́ fi fún? Fún ta ni. Tó bá gbà lọ́wọ́ mi, ta ló fẹ́ fi fún? Mo dá a padà sọ́dọ̀ ọkọ ẹ̀ ni. Irọ́ ló pa. Irọ́ ló pa. Wọ́n ti jà gbé ọ. Wọ́n ti jà. Ògbà mi kò tọ́ lọ́run sọ pé what God has joined together. Irọ́ ni. Let no man put asunder. Irọ́ ló pa. Àwọn ilé ti ń jà. Let no spirit husband put asunder. Irọ́ ló pa. She is my wife. She is not your wife. She is my wife. From today, I kill the 12 children now. Láíláí. I command thunder. Sọ́dọ̀ mi pa mi lọ́wọ́. I command thunder. Sọ́dọ̀ mi pa mi lọ́wọ́. I command fire. On the 12 children. Oh, you are done. Oya, you spirit husband. Oya, I count seven for you. Oya, at the count of seven, out. One. One. Two. Three. Out. Fire. Four. Five. Six. Seven. Out. Out in Jesus' name. Let's take our testimony quickly. My sister, congratulations. Thank you. What is your experience with the spirit husband? What happened? I don't know. The spirit husband has been disturbing me. How? I used to, when I got married, the person came to me, was flogging me that, why did I marry? Somebody came to you, flogging you that, why did you marry? Yes, sir. Okay, I'm hearing you. Please, louder. Now, why did I marry? That didn't he want me not to marry? So, like that, many things. In what way has that spirit husband been affecting you? My marital life, myself and my husband, we used to have misunderstanding. Then, presently, we are no more together. So, he's in Lagos. I came down here to stay with my people. Put your hand on your chest and say, Lord Jesus. Lord Jesus. I accept you. I accept you. As my Lord. As my Lord. As my Savior. As my Savior. In Jesus' name. In
Jesus' name. What is your advice for the viewers, those watching us on the TV screen, now that you are delivered? What is your advice? My advice for them is that they should believe and trust in the Lord. Because I've been to many places, seek for advice, there is no help. Just face the Lord and be focused. Pray and he will answer you one day. Thank you. What's the name of your husband? Vincent. Eh? Vincent. Vincent. I restore both of you together. Amen. Your marriage is restored. Amen. So please, everything is settled. He will call you. Thank you, sir. I'm telling you, he will call you. When he calls you, bring him here. Yes, sir. Congratulations.